mẹ. Ẹni ó bá fẹ́ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé kó ṣe àmì. Alákùnrin Mùsùlùmí kíkí mi yóò máa lọ dùn àfáwọn àti wọn fẹrẹ àdúrà bẹrẹ. Ìjábọ̀ tí yóò wárí dùn. Mo kì í yín púpọ̀. Ìjábọ̀ tí yóò wárí dùn. Mo kí gbogbo àwọn ńláńlá tí wọ́n ń bẹ níkàlẹ̀. Ìjábọ̀ tí yóò wárí dùn. Alájí wa Zilfa. Ìjábọ̀ tí yóò wárí dùn. Onílé tuntun. Ìjábọ̀ tí yóò wárí dùn. Bí a bá wọnú ilé tí Zilfa ṣẹ̀ṣẹ̀ kọ́, èyí ó sì sọnù nù ẹ̀. Ìjábọ̀ tí yóò wárí dùn. Ẹ dákun ẹ̀yin tẹ́ ń bá kú la sọ̀rọ̀ yẹn. Ẹ fún mi ní ìṣẹ́jú mẹ́ta. Fọ́nì dúnú alákùnrin Mùsùlùmí. Látòdìdí Èkó. Zilfa. Ọba tó ti ní ọ máa dá. Àìkò ní dá mọ́. Ọlọ́wọ́ ò ní fi ṣàdánwò. Fọ́nì dúnú alákùnrin Mùsùlùmí. Gbogbo ẹni tí ń bẹ ní àyè tínú tiẹ̀ náà bá dùn sí kíkí àwọn ẹni rẹ. Ẹ bá Yorùbá nẹ́bí wìtìwìtì. Súnmọ́ tó nà bá wíyà tó ní jábọ̀ tó. Fàrìbó ní alákùnrin Mùsùlùmí. Mo kí mi dùn. Ìjábọ̀ tó fàrìbó. Mo kí gbogbo àwa tí ẹ wá láti Èkó. Ọba tó sọ yìí dé.